Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe ehete. Facetv Oswobi. Eku dede akoko yi ori kan ni Facetv Africa ni ewa yi. Ohun ti a ma gbeyewo ni wipe iwoyin fi kan wa leti wipe won ti ni ki Bobrisky yen okunrin to sora di obinrin ti gbogbo wa mo se Bobrisky wipe ko lo fi ewon osu mefa gbara se ri nkan to sele yi emi ma so ohun ti mo ri lori e fun awon ti won ni gbagbo wipe nkan to ba won awon ni awon le se looto ofin Nigeria faye gba ki eyan wo aso to hun amọ ohun ti orilede Nigeria se owu mi lori tori wipe o fi han gbangba pe awon Nigeria o faye gba igba kugba lawon igba kankan se ri looto ohun to ti tori ohun to fi jele Bobrisky mi o ka ko ese lo titi tori pe opolopo o ogoro awon eyan to ma na o felere lo ma se be amọ idi ti won fi jele Bobrisky ohun ni iwa osi iwa ilojuti to ma nwu lati sora e lati okunrin di obirin iya ise to nje niyan ko nse iya ise wipe o na owo silele tori opo awon eyan lo ma nse looto eleyi ma ka owo awon eyan ko lati se lati ma nawo ninakuna tori ohun to da ni ofin Nigeria o faye gba awon opolopo won elomi je lo ma nsaba se eleyi a ka awon eyan logbon amọ emi nigbagbo wipe idi ti won se jele Bobrisky ko nse nitori oro owo pona owo silele bi ko se wipe ohun to sele yi Nigeria o nife si amọ tori wipe awon western world yi won ti ko si won lopolo nipa oro ge o se ge lo ka won lowo ko lati le ta ko loju ko loju pe ohun to se to oro ge yi bo si kini ni a se jele e se ri awa eyan ngba mi ta ba joko ta ba wo awon kan ta ma so ngba mi ma joko ma ro wipe se bi Bobrisky se nse yi se ko ti encourage so many people lorilede Nigeria opo awon eyan lo ti encourage lo je ti jade wo James Brown won po be to ti encourage James Brown na ohun na jade ohun na lowo elomi na turu pe Bobrisky jade olowo James Brown jade olowo won po be ti mo le daruko won to bi meyan abi marun ti won popular be to je wa oke pelu wa osi ati wa were ti won wu kakakiri eleyi o boju mu rara looto o le appeal ejeje o je le ma je amo eleyi a ko awon eyan logbon wipe orilede Nigeria o faye gba bo ti le je wipe won le ta ko loju koroju awon western world local government lori africans won yari pa won gba amo partially arisin won gba tori pe ti o ba je pe won gba won le fesun yen kan pe awa Nigeria agba gay laye agba lesbians laye agba homosexual laye tori gbogbo videos ti awon eyan se to fi ma to ma nse sita ma rob arakunrin ma romance okunrin se gbogbo e o fi han dagbagbangba pe gay ni tori okunrin gbogbo yan mo si so 6 months ti won fun yi ko a file sibe to ba je happy mi o gbadura ka appeal e je tori wipe o ni lati suffer awon eyan to ti si lona o ni lati jiya awon kan to ti si o ti si opolopo awon eyan lona lori sirisi nipa wipe ohun to ba hun mi ni mo le se lorilede Nigeria a ni ri ju bayi lo ma tun ma dupe lowo VDM tori ohun lo call e out very dark man tori nkan to se yen o sacrifice ara e ni wọ́n jẹ dúpẹ́ pé àwọn ìjọba wọn fọpọlọ gbégbèsè wọn jẹ discipline láti jẹlẹ a ní ìjù báyìí lọ orí kan ní Facetv Africa ló wà ó dìgbà kan náà. Oh yes.
Where's Adam? Okay, yes. Hello, come back now. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe. Facetv, Oswobi.